ẹgbẹ́ tó ń jà fún ẹ̀tọ́ àwọn mùsùlùmí lórílẹ̀‐èdè nàìjíríà Muslim Rights Concern MURIC lábẹ́ ìdarí àti àkóso olùdásílẹ̀ ẹgbẹ́ náà ọ̀jọ̀gbọ́n Ishaq Lakin Akíntọ́lá wọ́n mà ti fi ariwo bọnu wípé wọ́n fẹ́ pa ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ o Imam Yunus Toliat Olúṣínà Ayílára àti pé ẹ̀mí bàbá náà ó wà nínú ewu tí wọ́n sì ti ránṣẹ́ sí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kán jọ̀wọ́ àsìkò gan rèé tí wọ́n gbọ́dọ̀ kó ètò ààbò sílẹ̀ fún ìmáàmù Yunus Toliat Olúṣínà Ayílára nítorí pé ohunkóhun kò gbọ́dọ̀ ṣe ọkùnrin náà. Kí ló dé tí ẹgbẹ́ MURIC tán fi ariwo bọnu kán fẹ́ pa ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́? Ó mà ní bí wọ́n ṣe ní Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ kábíyèsí ọba Ghandi Àfọlábí Ọláoyè Òrùmọ́gẹ̀gẹ̀ kẹta tóun àti ìmáàmù jọ ń jà débi tí ìmáàmù ti gbé kábíyèsí àtàwọn ìjòyè lọ ilé ẹjọ́ wípé wọn gbọ́dọ̀ jẹ́ ká yòó ní ipò máàmù. Wọ́n ní bí kábíyèsí ṣe yan ìmáàmù náà àfin ẹ̀ ìyún ìmáàmù Habib Ayílára tó jẹ́ ọmọ mọ̀lẹ́bí ìmáàmù Olúṣínà Toliat Ayílára. Wọ́n ní eléyìí túmọ̀ sí wípé bí ìgbà pé kábíyèsí ó ń pèsè ẹlòmíì tí ó rọ́pò ìmáàmù Toliat Ayílára sílẹ̀ bó bá kúrò ní ipò ni. Wọ́n lè túmọ̀ sí pé wọ́n retí kí nǹkan ṣe ìmáàmù Toliat Ayílára ni. Wọ́n ní fún ìdí èyí o àsìkò gan rèé kí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kó tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà nítorí pé ẹ̀mí ìmáàmù Toliat Yunus Ayílára wà nínú ewu àti pé ohunkóhun kò gbọdọ̀ ṣe nítorí pé gbogbo àwọn mùsùlùmí náà wà lẹ́yìn ẹ̀ káàkiri Nàìjíríà. Wọ́n wá kàsára sí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Wọ́n ní láti ìgbà tí wàhálà láàrin ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́ àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ tó ti bẹ̀rẹ̀ wọ́n láwọn rí i pé wọn kò ṣojú ṣáájú. Wọ́n ní ẹ̀tọ́ wọn ni wọ́n ń ṣe gbogbo bó ṣe yẹ kó ṣe bó ṣe yẹ kí ọlọ́pàá ṣe náà ń ṣe lórí ọ̀rọ̀ náà tó sì láwọn kan sára sí i. Ṣùgbọ́n tí ọ̀jọ̀gbọ́n Ishaq Lakin Akíntọ́lá nú àtẹ̀jáde tó fi síta ìtàn fi ránṣẹ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà pé ẹ̀mí ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ wà nínú ewu kó sì dáàbò bò ó. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀jọ̀gbọ́n Ishaq Lakin Akíntọ́lá kò sọ pé Ṣọ̀ún ló fẹ́ pa ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣùgbọ́n lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí àti ìmáàmù Yunus Toliat Ayílára àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ kò sẹ́ni tó ti sọ̀rọ̀ lórí ariwo tí ẹgbẹ́ MURIC tán pa síta lásìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí.